Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo kí yín káàbọ̀ sínú oṣù kejìlá nínú ọdún 2023. Oṣù kejìlá yìí náà ni ìbẹ̀rẹ̀ ọdún tuntun ti àwọn onígbàgbọ́ tí à ń pè ní Advent. Àdúrà mi sì ni wípé bí ẹ ṣe ti rí oṣù yìí, Ọlọ́run tìkára rẹ̀ yóò wà pẹ̀lú yín, yóò dẹ̀ máa ṣe amọ̀nà yín. Mo mú ọ̀rọ̀ Ọlọ́run wá fún yín láti inú ìwé oníwàásù orí 11 ẹsẹ̀ 1 àti 2 tó kà báyìí wípé fún oúnjẹ rẹ sí ojú omi, nítorí ìwọ ó rí lẹ́yìn ọjọ́ púpọ̀. Fi ìpín fún 7 àti fún 8 pẹ̀lú, nítorí ìwọ kò mọ ibi tí yóò ti wà láàyè. Ẹ̀yin èèyàn Ọlọ́run, tẹ́ bá wo ọ̀rọ̀ yìí dáadáa, ó ń sọ pé ká fún oúnjẹ wa sí orí omi. Èyí tá bá wò kan tó ń sọ fún wa ni pé bá a ṣe ń fún ká má ronú pé ó máa padà wá sọ́dọ̀ wa. Ká fún pẹ̀lú ìfẹ́, níbikíbi tí omi bá ṣàn lọ kó ṣàn lọ síbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún wa wípé á padà wá sọ́dọ̀ wa ní ọ̀nà àrà, nítorí pé kí ni ọ̀nà àrà l'Ọlọ́run gbà ṣiṣẹ́. Tí o bá wo ìwé òwe orí 11 ẹsẹ̀ 24 síwájú, ó ní ẹnìkan wà tí ń tọ́ka síbẹ̀, ó ń bí sí. Ẹnìkan sì wà tó háwọ́ ju bí ó ti yẹ lọ, ṣùgbọ́n kìkì sí ní àìní rẹ̀. Ó ṣe pàtàkì kó o fọ́n káàkiri. Bó o ṣe ń fọ́n káàkiri, Ọlọ́run á rántí ẹ̀. Ó máa bí sí fún ẹni. Nínú oṣù yìí mo ní ó máa bí sí fún ẹni. Ó máa pọ̀ sí fún ẹni. Bó o ṣe ń fọ́n ká, Ọlọ́run á rántí ẹ̀ sí rere. Torí Ọlọ́run kì í gbàgbé àwọn tó ṣe rere fún àwọn èèyàn ẹ̀. Tí o bá tún wo orin Dáfídì orí 140 Psalm 41 ẹsẹ̀ 1, ó ní ìbùkún ni fún ẹni tí ń ro ti àwọn aláìní. Olúwa yóò gbà á nígbà ìpọ́njú. Tí o bá fẹ́ kí Olúwa kó gbà ọ́ nígbà ìpọ́njú, kí wọn náà kó jáde nínú oṣù yìí kó ṣe ìtọrẹ àánú fún àwọn aláìní. Ọlọ́run á dẹ̀ rántí ẹ̀ fún rere. Má háwọ́ o, nítorí pé àti háwọ́ ó léwu púpọ̀. Mo fẹ́ rọ̀ ọ́, má háwọ́ o. Mo fẹ́ parí pẹ̀lú Hébérù orí 9 ẹsẹ̀ 10. Ó ní nítorí Ọlọ́run kì í ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé iṣẹ́ yín àti ìfẹ́ yín tí ẹ fi hàn sí orúkọ rẹ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ tí ẹ ṣe fún àwọn ènìyàn mímọ́ tí ẹ sì ń ṣe. Ọlọ́run ò ní gbàgbé iṣẹ́ rere tẹ́ ẹ ṣe. Ọlọ́run á fi san padà. Nínú oṣù kejìlá yìí, Ọlọ́run á rántí ẹ fún rere. Ọlọ́run á dẹ̀ san padà fún ẹ lóríṣiríṣi ọ̀nà. Bó o ṣe ń fọ́n káàkiri ni yóò máa padà wá sọ́dọ̀ ẹ lórí ní ìlọ́po. Ó ti bẹ̀rẹ̀ ọdún yìí náà, wàá parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Àlàáfíà Kristi á dẹ̀ máa wà pẹ̀lú ẹ ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín.